ọba ayò ọmọ lè parí fàmì ayò léyìí. mẹ́ta tá a fẹ́ mẹ́ta là ń ná. nínú mẹ́fà. mẹ́ta ní tẹ́lẹ̀. bàbá yẹn sàn pé ní kíkọ́kíkọ́ wọ́n ti fẹ́ fà. ìyá ìpọ̀ ọba ayò. ìyá jẹ́ pọ̀. ní èmi ti bẹ̀rẹ̀ ẹ̀yin náà ti rìn sí wájú. mo ti bẹ̀rẹ̀. èmi lárúgbà láti wọ bọ̀. àtẹ̀jú òkú àwọn tó fẹ́ play náà wà níbí lẹ́dẹ̀ẹ́ náà fẹ́ play. alẹ́dẹ̀. ọkùnrin tán kò lè wá yorùbá òun náà ṣe ń túra ká ọmọ ń túra ká díẹ̀díẹ̀ ọmọ ń túra ká òun náà ó mọ̀ ń gbìyànjú bí ọkùnrin.